Jẹ́nẹ́sísì orí 9 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 22. Ọlọ́run sì rántí Nóà àti ohun alààyè gbogbo àti gbogbo ẹran ọ̀sìn tí ó wà pẹ̀lú rẹ̀ nínú ọkọ̀. Ọlọ́run sì mú afẹ́fẹ́ kọjá lórí ilẹ̀, omi náà sì fà, a sì dí gbogbo ìsun ibú àti àwọn fèrèsé ọ̀run, ó sì mú òjò dá láti ọ̀run wá. Omi sì ń padà kúrò lórí ilẹ̀ lójoojúmọ́ lẹ́yìn 150 ọjọ́, omi sì fà. Ọkọ̀ sì kanlẹ̀ ní oṣù keje ní ijọ́ 17 oṣù lórí òkè Arárátì. Omi sì ń fà títí ó fi di oṣù kẹwàá. Ní oṣù kẹwàá, ní ọjọ́ 1 oṣù, ní orí àwọn òkè ńlá hàn. Ó sì ṣe ní òpin 40 ọjọ́ ni Nóà ṣí fèrèsé ọkọ̀ tí ó kàn. Ó sì rán ìwo kan jáde tí ó fò jáde lọ káàkiri títí omi fi gbẹ kúrò lórí ilẹ̀. Ó sì rán òrìrì kan jáde láti ọ̀dọ̀ rẹ̀ lọ kí ó wò bí omi bá ń fà kúrò lórí ilẹ̀. Ṣùgbọ́n òrìrì kò rí ibi ìsinmi fún àtẹ́lẹsẹ̀ rẹ̀. Ó sì padà tọ̀ ọ́ lọ nínú ọkọ̀ nítorí tí omi wà lórí ilẹ̀ gbogbo. Nígbà náà ni ó sì nawọ́ rẹ̀, ó mú un, ó sì fà á sí ọ̀dọ̀ rẹ̀ nínú ọkọ̀. Ó sì dúró lé ọjọ́ 7 mìíràn sí i. Ó sì tún rán òrìrì náà jáde láti inú ọkọ̀ lọ. Òrìrì náà sì padà wọlé tọ̀ ọ́ wá ní àṣálẹ́. Sì kíyèsí, ó já ewé ólífì sí ẹnu rẹ̀. Bẹ́ẹ̀ ni Nóà sì mọ̀ pé omi ń gbẹ kúrò lórí ilẹ̀. Ó sì tún dúró ní ijọ́ 7 mìíràn. Ó sì rán òrìrì náà jáde, tí kò sì tún padà tọ̀ ọ́ wá mọ́. Ó sì ṣe lé ọdún 6 ní oṣù kìíní, ní ọjọ́ 1 oṣù náà, òun ni omi gbẹ kúrò lórí ilẹ̀. Nóà sì ṣí ìdérí ọkọ̀, ó sì wò ó, sì kíyèsí, ó rí ilẹ̀ gbẹ. Ní oṣù kejì, ní ijọ́ 27 oṣù, òun ni ilẹ̀ gbẹ. Ọlọ́run sì sọ fún Nóà pé, jáde kúrò nínú ọkọ̀, ìwọ àti aya rẹ àti àwọn ọmọ rẹ àti àwọn aya ọmọ rẹ pẹ̀lú rẹ. Mú ohun alààyè gbogbo tí ó wà pẹ̀lú rẹ jáde pẹ̀lú rẹ nínú ẹ̀dá gbogbo, ti ẹyẹ, ti ẹran ọ̀sìn àti ti ohun gbogbo tí ń rákò lórí ilẹ̀, kí wọn kí ó lè máa gbáyìn lórí ilẹ̀, kí wọ́n bí sí i, kí wọ́n sì máa rẹ̀ sí i lórí ilẹ̀. Nóà sì jáde àti àwọn ọmọ rẹ̀ àti aya rẹ̀ àti àwọn aya ọmọ rẹ̀ pẹ̀lú rẹ̀, gbogbo ẹranko, gbogbo ohun tí ń rákò àti ẹyẹ gbogbo àti ohunkóhun tí ń rákò lórí ilẹ̀ gẹ́gẹ́ bí irú tiwọn, wọ́n jáde nínú ọkọ̀. Nóà sì tẹ́ pẹpẹ fún Olúwa, ó sì mú nínú ẹranko mímọ́ gbogbo àti nínú ẹyẹ mímọ́ gbogbo, ó sì rú ẹbọ ọrẹ sísun lórí pẹpẹ náà. Olúwa sì gbọ́ òórùn dídùn. Olúwa sì wí fún ọkàn rẹ̀ pé, èmi kì yóò sì tún fi ilẹ̀ ré nítorí ènìyàn mọ́, nítorí ìró ọkàn ènìyàn ibi ni láti ìgbà èwe rẹ̀ wá. Bẹ́ẹ̀ ni èmi kì yóò sì tún kọlu ohun alààyè gbogbo mọ́ bí mo ti ṣe. Níwọ̀n ìgbà tí ayé yóò wà, ìgbà irúgbìn àti ìgbà ìkórè, ìgbà òtútù àti ooru, ìgbà ẹ̀rùn òun òjò, àti ọ̀sán àti òru kì yóò dẹ́kun.